Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV was Swoby. Oníwà ẹ̀tú ọ̀rọ̀ ẹ̀tú kan ló ṣe mí. Mo ṣe kábíyèsí borí abẹ́ o. Aláṣẹ ẹni borí òrìṣà kábíyèsí o. Mo lọ sọ́dọ̀. Aya Ọ̀jájá before kábíyèsí o. Mo bólúwẹ̀ rí ìṣòro. Ó ní wà á pẹja. Ọ̀rọ̀ ẹja kọ́ ló ṣe mí.
Àwọn tí vice president ní láti ní bàbá nílé wọn láti ní níbi báàmí ìwé professor Shibato Babájídé kóra fún mi lọ́la lórí ọmọ mi yóò sí ihe o ti sin bàbá rẹ o ọmọ fún mi lọ́la lórí tọrọ wọn láwọn lọ ọmọ mi wí náà ó ní ìgbàmà mi ló ṣe bẹ́ẹ̀. ọmọ mi yóò sí ihe àìsàn ló ń sọ ìwé. Mommy is here. Why I see Queen Naomi? My excellency. Queen Naomi, I am gentle before. Atuwela, Mago, Ibori, Asiko. Lila Wali. Lila Wali, Yakoba Bay. Atuwela, Lila Wali. Victoria, Atuwela. Ìdáná kí ló tó mọ fún ọkàn yìí, àpá ó lé ní bẹ́ẹ̀ ni pé wọ́n ti ẹ̀sìn náà bá bẹ́ẹ̀ ni pé àdìgbẹ́ tó ń fún ọkàn yìí. Wọ́n fún bẹ́ẹ̀ wá jẹ́ àrùn tó wá ń palẹ̀.
Kúrò lójú yìí. Ẹ ti yá. Olórí. Hello. Oh yeah, enter. Hello, Miss Manager. Olórí. Ọmọ fèrè ní o. Olórí. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀. Face TV was Swoby.